ìbéèrè ọlọ́kọ̀ọ́kọ́ bàbá tó kú tó wá fa àwọn aṣọ sílẹ̀ àti mọ̀ pé táwọn ọmọ bá ti dàgbà ó ṣe é ṣe kárí nínú àwọn ọmọ àwọn ẹni tó ṣe pásítọ̀ tí bàbá wọn fi sílẹ̀ yóò ṣe déédéé wọn nígbà táwọn míì wà tó ṣe pé aṣọ yẹn ò ní ṣe déédéé wọn ìmọ̀síwáṣí ni pé aṣọ ọkùnrin kọ́ láṣọ obìnrin táwọn míì bá wà nínú àwọn ọmọ tánjú obìnrin wọn à lè wọ aṣọ bàbá wọn bó ṣe wà ṣùgbọ́n lábẹ́ òfin ṣẹ̀ríyà àti ó ṣe déédéé ni àti kò ṣe déédéé ni àti irú mi lè wọlé àwọn irú mi kì í wọlé aṣọ ti bàbá mi gbogbo wa náà lájogún aṣọ bàbá wa nígbà tí kálukú wa tá bá jogún ìta jogún kálukú yóò fi tiẹ̀ ṣe tó bá wù tí ọ̀tá kò ṣẹ̀ríyà ẹ̀gbọ́n tó lọ́wọ́ aṣọ mi nígbà tó ní kẹ́gbẹ́gún ó ní aba'ukum wa abna'ukum la tadruna ayyuhum aqrabu lakum naf'a àtàwọn bàbá yín àtàwọn ọmọ yín ẹ̀ mọ́tàlẹ́ni tó súnmọ́ jù kó ṣe yín láǹfààní pẹ̀lú ogún tí ó jẹ nínú dúkìá yín ẹlòmíín ní sìn tó ń bá gba aṣọ tẹ̀pẹ̀ láṣọ bàbá yín tó jogún ó ṣeé ṣe kó fi ṣe sàárà ó wá ní lábẹ́tọ́ àbẹ̀ bàbá òun lọ túbọ̀ sọ̀rọ̀ pé àǹfààní ńlá tún ni fún bàbá rẹ̀ ẹlòmíín sì ń bẹ nínú wọn tó ṣe pé aṣọ yín wọ́n ní kí télọ̀ kọ́bọ̀ ń dẹ́kun kó fi ṣe déédéé òun fẹ́ máa wọ̀ ọ́ kí ló burú ń bẹ̀ tó bá jẹ́ pé ọmọdé tó jẹ ogún aṣọ lónìí aṣọ yẹn ọ̀bá ká ẹ rí i pé ẹyin ọ̀padà dádìẹ nígbà tí ẹyin bá dàpọ̀ kọ ọmọ náà dàgbà débi tó lè wọ̀ ọ́ máa wọ̀ kò sí nǹkan burú ń bẹ̀ àmọ́ bàbá yín pété ìpẹ́ wá pásọ bàbá yín ẹ lọ kó fáwọn bára tábìlì ó dìgbà tí wọ́n bá pín kí kálukú gba tiẹ̀ náà nígbà tí kálukú bá gba tiẹ̀ ìjọba fẹ́ fi tiẹ̀ sí kó fi ṣe ṣáàtì má fi ṣe ń tọ́ta kó ti Allah wọ́n ní wọ́n pín ogún òkú tó kú lọ́nà tọ́ta kó ti ṣẹ̀ríyà bí kápẹ́ wọ́n fi dígí wọ́n fi pín ogún ìdígí tí wọ́n fi pín ogún ìyàwó kọ́ta kó ṣẹ̀ríyà lábẹ́ òfin ṣẹ̀ríyà Olúwa ti ṣàlàyé òfin bí ó ṣe pín ogún sílẹ̀ bá nàbì sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ kò fi sílẹ̀ fún màláíkà Jibril Allah ló pín fúnra rẹ̀ torí délé ìbó sì ṣe pín la gbọ́dọ̀ tẹ̀lé ẹ̀yin wá ní dìgí lẹ́ẹ̀fì pín ìyàwó mẹ́ta ló ní wọ́n wá pín dúkìá bàbá àsọ̀nà mẹ́ta ẹ wà bò sí ńlá ìyàwó kan lọ́mọ mẹ́jọ ọ̀kan lọ́mọ méjì ọ̀kan ò tiẹ̀ tí gbọ́ pé dèpòdépò pé yóò lóyún tí bàbá yìí fi kú ẹ wá ní ọlọ́mọ mẹ́jọ àti ọlọ́mọ méjì àti kò tí ì bímọ rárá iye nǹkan kan náà wọ́n jọ gbà làákà ìwo ilẹ̀ fẹ́ fi sọ pé ìṣèdọ́gba wà ńbẹ̀ kò sí ìṣèdọ́gba ńbẹ̀ abòsí bàbá àbòsí iná lọ́wọ́ ńbẹ̀ bákan náà tábà sọ pé olórí òjòrí la fẹ́ fi pín dúkìá ìbí òjòbí pàṣẹ gbẹrú la fi ọmọkùnrin àtọmọbìnrin bákan náà lájọ rí abòsí ńlá ni àá tí ọ̀rọ̀ gbá ni tí ọ̀rọ̀ mà ní àbí Allah olùwàníwàlé ìṣẹ̀dẹ́kẹ́rú kẹlùmọ́ǹtà àwọn ọkùnrin ò sì dàbí obìnrin wọ́n á ní bákan náà wọ́n á ní ọ̀dà púpọ̀ ọ̀gbọ̀n olúwa sọ pé wọn ò rí bákan náà ìwọ ni wọ́n rí bákan náà. àwọn obìnrin àwọn lè máa bínú pé ìyànjẹ wà nínú bí Islam ti ṣe sọ pé pọ́npọ́n kò sí ìyànjẹ ń bẹ̀. nísìnyí Allah sọ pé ọkùnrin kan máa gba ìlọ́po méjì tóbìnrin bá gbà wọ́n fóbìnrin ní 500,000 wọ́n wá fọ́kùnrin ní 1 million ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí 1 million lọ́pọ̀ ju 500,000 lọ àbí 500,000 lọ́pọ̀ ju 1 million lọ 1 million pọ̀ ju tá a bá wo nọ́mbà owó yìí tá a wo ta ni wọ́n fún àmọ́ tá a bá wo ta ni wọ́n fún 500,000 pọ̀ ju 1 million lọ ọ̀rọ̀ táà ti ń sọ ọ́ bọ̀ látàárọ̀ ọkùnrin lọ́gbẹ́jà alẹ̀ tí yóò fi ọjà tó dálẹ̀ yóò máa wòran àbí yóò máa náwó lé lórí nítorí 1 million tí yóò fi pàfúká àbúrò oyún tí wọ́n fún ní 500,000 ó sunkún bọ̀ wá báyìí àbí òtún wọn sunkún bọ̀ wá báyìí tó ti kó ti gba 500,000 pé bọ̀dá mi ràn mí lọ́wọ́ bọ̀dá mi náwó mi ràn èyí wọn náà gbọ́n náwó mi ràn nínú tiẹ̀ náà ni ó tún ti gbà yóò tún gbà lọ́dọ̀ ọmọ àbí òun gbà lọ́dọ̀ ọmọ àbà yóò tún gbà lọ́dọ̀ ọkọ torí di eléyìí
wọ́n ní ọkùnrin yìí tẹ́ bá padà wá bá lẹ́yìn oṣù méjì yóò ti gbàgbé pọ̀ ti ná mílíọ̀nù irú rẹ̀ lẹ́ẹ̀mẹ̀wàá nígbà tí 500,000 lẹ́yìn tó ṣe pé ó ń fẹ́lẹ́lé ó ní lálàáfíà nínú àpàtì owó rẹ̀ tó pé sí pé atẹ́kùn burúkú ò ní fẹ́ sí owó sì ní mú yín pẹ̀lú. tí wọ́n sọ pé 500 ni wọ́n pọ̀ ju 1 million lọ. ẹ̀yin náà akramakumullah ẹ̀yin rí 1 million obìnrin rí 1 million ṣé bákan náà lájọ náà ṣé ìpájú àti pamúlẹ̀ yẹn lọ fi rà àbẹ́ máa sáré kí lọ lè ṣe kalẹ̀ tí ó wúlò fọ́mọ kí ló wúlò fẹ́yàwó. obìnrin kan ó lè lóorí kírímù kan kọ́dà gan 250 wọ́n pè too much lórí kírímù lásán bẹ́ẹ̀ ni lórí ká tẹ̀lé ìfẹ́ fún mọ́ tọ́jú ara ẹni awọ yìí lásán subhanallah ó tún lè jẹ́ kírímù alákòóbá tí ó yí kọ́lọ̀ rẹ̀ padà nígbà wà lọkùnrin ráyè pé à ń lé dìfá díẹ̀ wọ́n lẹ́nu tó bá dilẹ̀ ní lé dìfá díẹ̀ wọ́n á lọ ra kírímù 10,000 ìwọ ọkùnrin ọ̀ọ́ ṣe kó dilẹ̀ kò túmọ̀ sí pé ọmọ para bó tutù bá mú o tó àmọ́ ọmọ jẹ́ pé àwọn para tó wọ́n burúkú bí ẹni tí ọmọ tí wọ́n fowó sí. wọ́n ní mọ́ṣáláṣí táwọn sáré bá yípo tí a lè máa ṣe sọ láti mọ̀ ẹ́ kódà títí àwọn sáré bá yípo ní gbogbo ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin kódà irú ẹ̀ la rí lórílẹ̀‐èdè kan tá a lọ rí láyé wọ́n invite wa àtàwọn èèyàn kan àwọn á tètè fura pé gbogbo mọ́ṣáláṣí tí a ti ṣe sọ láti lò yẹn sàárè ni wọ́n ti sọ àyíká gbogbo mọ́ṣáláṣí dorí tẹ́. tó ń bọ̀ kan wọ́n á pe sọ láti Maghrib mọ́ṣáláṣí tí wọ́n á mú wa lọ kó tó ṣe kọ́ mà ara ń wo ìta gbójú wíńdò lórí àwọn tó dúró tí ì ṣe sàárè làwọn eléyìí ọ̀kan ni wọ́n á wájà rẹ̀ sàárè ni àwa yarí máa lọ pé àwọn ò ní ṣe sọ láti lò àwọn àwọn pé àwọn sì yàn kó wa kí ló dé ẹ sì yàn kó wa à ń sọ pé ká má ṣe ti ọ̀tọ̀ torí ẹ rí i pé wọ́n yìí ṣàdédé sí òkú sáyìíká mọ́ṣáláṣí àfi nítorí ìgbàgbọ́ pé atẹ́gùn kẹ́ àti gẹ̀ẹ́ yóò máa fẹ́ sí wọn tọ́ọ̀ràn kọ̀ọ̀ràn wọ́n pè yàn lọ́daràn wọ́n á sìn sí Madina tó pé kó rí kẹ̀ kò pé kó rí kẹ̀ ẹni mọ́gbà tó ń bọ̀ padà sẹ́nugu torí ẹ̀ ká bẹ̀rù Allah mọ́sálásí gbogbo tó lè túmọ̀ sí pé à ń ṣe bí ẹbọ ọ̀gbọ́dọ̀ wà ń tòsí ẹ̀ tí báyìí náà máa ń jọ sọ òkú dà lágbolé táwọn ọmọ bá ń jà tọrọ àwọn òyìnbá wọn kí ni Yorùbá máa wí ẹja lọ sí ojú orí ká lọ pé bàbá ẹ̀yìn rẹ̀ ń dàrú kò rí tó kó tó kú o ẹ̀yìn kú náà àmọ̀ bá yín tó wọ́n lè pe òkú ọlọ́mọ èsùn lọ́rùn ìkànnì kò sùn tó fi kú ẹtún ní kọ́ mọ́ sùn sáré ẹ lọ sùn kú sórí tẹ́ tó lẹ́yìn ìjọba òṣèjọ́ ẹ má sùn kú síwájú mọ́ṣáláṣí ẹ má sìn sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí ẹ rí i pé tẹ́yìn bá pé ọ́dà nítorí tá a fi sin sí ni pé bàbá tó kọ́ mọ́ṣáláṣí yẹn ó lọ́wọ́ fẹ́ kọ́ sùn sí jìnnàjìnnà mo fẹ́ wá tòsí mọ́ṣáláṣí tégbé bá rí gbé tégbé bá rí gbé àwọn èèyàn kan dì àwọn sọ pé kì í ṣe bàbá nìkan ló kú láyé ìgbà nítorí wọn gbọ́dọ̀ pé nìkan wọ́n sin síbi wọlé ńlá kan àwọn èèyàn bá máa kóra wọn wá wọn máa ṣàdúrà ń bẹ wọn padà máa pè náà gbogbo tó sì lè mú wa fi tauhid lẹ̀ lọ sí à ń ṣẹbọ sí Allah Islam lè wà jìnnà sí. wọ́n ní tó bá yẹ pọ́ mọ òrukàn tá a rí ọba jẹ́ kèfèrí rárá o mélòó lọ ti tọ́jú náà mùsùlùmí tó bí wá jẹ́ pé kèfèrí lọ́kàn ẹ dákun ìgbàgbé ẹ̀ ìtànà bí sọ pé àtẹni tí ń tọ́jú ọmọ òrukàn báyìí láti wà ní àlùjánnà àwọn ọmọ òrukàn mùsùlùmí ni o kìí sọ ọmọ òrukàn káfíìrì o ọjọ́ bó ṣe jẹ́ wọ́n ní kí ni àtọ̀ láàrin súnà àti ṣíà ọ̀pọ̀ súnà lọ́nà ṣíà ìsìnàní àwọn awùtọ̀ àwọn ayarí pé ṣíà ni wọ́n ṣe
ó sì lè túùsì àti sórí ibú. Sunnah Nabi Muhammad sallallahu alayhi wa sallam ọ̀la gbọ́dọ̀ tẹ̀lé ó ní Islam ní sunnah kìí ṣe Islam ní Shia yìí sì ṣe Islam tó ti rí àti àbóòrí ó lè ṣe Islam yìí láì ṣe sunnah kó jẹ́ mùsùlùmí wọn bí bá bá ńlá kó ẹnìkan dábẹ́ láì sí sunnah ó lè ṣe Islam láì sí Shia mùsùlùmí ni ó torí ẹ̀ kìí ṣe Islam kìí sì ṣe Islam ní Shia nítorí Shia ìgbàgbọ́ pé Àlíyù lọ́yẹ kọjá àròlé lẹ́yìn ànábì àwọn aṣọ kí wọ́n ṣàbòsí sálíyù làwọn àgbàgbọ́ burúkú fi wọ́bẹ̀ lọ́dọ̀ Shia wọ́n láwọn Kùránì tó wà lọ́dọ̀ wọ̀ pé àwọn láwọn Kùránì kan tó jẹ́ ìlọ́po tiwa lẹ́ẹ̀mẹ́ta wá fi hàn wá wọ́n nílé máàmù táwọn retí tó bá yọjú wọ́n ní Sunnah Nabi sallallahu alayhi wa sallam irọ́ ni àwọn lè gbàgbọ́ irọ́ àwọn sàhábà tó gbà wá wọ́n ní gbogbo wọn ti di kèfèrí lẹ́yìn pé ànábì la ilaha illallah tó náà nù tó á fún ọ ní invitation pípọ̀ ọmọ bọ̀ wá Iran kí ló ń lọ gbà ń bẹ ọjọ́ bó ti ṣe jọjọ ọ̀lọ́ Mọ́kàmà ọ̀lọ́ Màdínà wà lọ́ kóòmù báwo ọjọ́ bó ti ṣe jọ. wọ́n ní bàbá wọn grandpa wọn tó lè rójú ìyàwó àwọn tí ń bójú dáadáa èèwọ̀ ni fún bàbá rẹ láti fẹ́ ìyàwó ẹ̀ lọ́rọ̀ pé yé wa bàbá ẹ̀ kò gbọ́dọ̀ fẹ́ ìyàwó ẹ̀ bàbá tó bí bàbá rẹ náà gbọ́dọ̀ fẹ́ ìyàwó rẹ̀ torí rẹ̀ ìgbà tó ti jẹ́ èèwọ̀ fún wọn láti fẹ́ ìyàwó ẹ̀ wọ́n lè rójú ìyàwó ẹ̀. wọ́n ní sáré jogún bàbá wa dáadáa àmọ́ bàbá wa ò sí má bàbá wa kò sí láyé nígbà tí bàbá wa wà láyé bàbá wa wà lọ́mọ ní tí ògùn rẹ̀ àfàwọn ọmọ mo rò pé yé wa ìgbà náà làwọn wa jogún bàbá wa tọ́mọ kan bá ti wà fún bàbá wa tó sì jọkùnrin gbogbo wa ní ó ti dàrú àmọ́ tó wá pé obìnrin ni wọ́n ní òun gba ìdajì nítorí bá kú làwọn gbà eléyìí ń gbẹ bó ṣe jẹ́ wọ́n lè lò lálẹ́ níní sítayọ̀ zakat ó ti lé ní mílíọ̀nù 12 téèyàn fi yọ zakat Islam sì sọ pé torí pọ́pọ̀ káwọn sọ́ọ̀bù pé àfi kí n yọ zakat láyé ni ọ̀hà lọ fọ́ báńkì Islam ọ̀bẹ ọkọ̀ jalè ẹni tó bá ní ìdáràn àmọ́ oní ọ̀yọ́ ọ̀daràn eléyìí ìjọba ti ṣe jẹ́ wọ́n ní mọ́sálásí tá a kọ́ sádùúgbò kan ẹnìkan kì í wá ṣe sọ̀láàtì rẹ̀ bàbá kan só tó bá pe sọ̀láàtì ọ̀nà ní oṣù kan ọmọ onìkan ó ṣe sọ̀láàtì lábẹ́ òfin ṣẹ̀ríà òun kan ní jẹ̀máàni ó wá nínú mudawwana tí a lè ti Sahnun tí ń bi Ibn Qasim léèrè ó ní wọ́n bi Imam Malik léèrè pé mọ́sálásí tí ń bẹ ládùúgbò kan ẹni tí wọ́n ń pèpè fún sọ̀láàtì wa pè wọ́n á dúró fáápàmà ó tún ṣe fọ́mọ ẹnìkan wá ó nìkan náà ló dá ṣe sọ̀lá Imam Malik ní ó ní jama ó tún wá ṣẹlẹ̀ pé ojoojúmọ́ ààrẹ lomi mọ́sálásí la rí àríjàmá bẹ́ẹ̀ ní ṣẹlẹ̀ lójoojúmọ́ bí kọ́jọ́ pé àdúgbò yìí kò sí mùsùlùmí kan bẹ̀ a sì ṣe títí ká fún àwọn wá àwọn àrípé abúrò owó yìí mọ́sálásí yìí kò ní ṣiṣẹ́ fún tá a kọ́ fún ìwádìí táwa náà ṣe ń pa àdúgbò ká tó kọ òkun kíláàsì wọ́n ń pe kíní kan ní istibdal al-waqf yẹn ní pé tá a ti ṣe ní endowment a lè fi mí pààrọ̀ rẹ̀ mọ́sálásí a kò yí padà láwòrán pé mọ́sálásí gbogbo tá a fi dá àmọ́ tẹ́lẹ̀ tá a fi mọ̀ pé mọ́sálásí ni a mọ̀ kó mẹ́ a lè sọ di bí warehouse àbí ká sọ di lé wọ́n pé wọ́n nu àwọn flat àwa tà tẹ́bá tà owó rẹ̀ gángan a lọ fi kọ́ mọ́sálásí síbòmí táwọn mùsùlùmí wà tẹ́lẹ̀ yìí kọ̀tọ́ ní mọ́dábù lè Imam Malik ṣùgbọ́n tọ́ ní mọ́dábù àwọn míì
ọ̀nà sì ní nǹkan tí ó lè yanjú irú aáwọ̀ bá ń láyè sí torí pé ibo míì àdúgbò táwọn ọ̀padà dá oró nǹkan tí wọ́n lè lé tó wà ń bẹ̀ fún nìsín ọjọ́ bí mọ́ṣáláṣí ti ṣe wà á kọ̀ǹbátì mọ́ṣáláṣí sí kọ́sá máa jẹ̀lé ijó kọ́ máa jẹ̀lé ọtí kọ́ máa jẹ̀lé aṣẹ́wó àwọn àtà owó tá a bá pa ń bẹ̀ wọ́n á lọ fi kọ́ mọ́ṣáláṣí sí ibòmíì. wọ́n ní sáà ló ti torí pé àwọn ò lágbára mọ́ láti máa tẹ̀síwájú tọ́jú ìyàwó wa ká sọ pé tọ́ máa sálàm rárá o máa sálàm bá o ṣé ìwọ bó ṣe lówó tọ́jú ìyàwó máa ó ní tó fi máa tọ́jú ara rẹ̀ Ànábì sallallahu alaihi wasallam ní oúnjẹ yẹn kọ́ tó èèyàn méjì tẹ̀yẹ̀ méjì ó tó èèyàn mẹ́ta tẹ̀yẹ̀ mẹ́ta ó tó èèyàn mẹ́rin mẹ́tì torí eléyìí pé kí ìyàwó máa lọ rárá àfi tó wáyé pé gbogbo ọ̀nà ti bímọ pé ìwọ́pọ̀ òun jẹjẹ má pálí lọ jẹ àmọ́ pé òun nìkan jẹ tìyàwó lẹ̀ má lè wọn á ní sọ́tọ̀ bẹ́nìkan ọmọ bẹ́nìkan sọ̀rọ̀ àwọn méjì láì jẹ́ pé ẹnìkan mọ̀ pé ẹnìkejì ń ká ọ̀rọ̀ òun lẹ̀ kó wá gbé ọ̀rọ̀ yẹn kó gbé sórí ẹ̀rọ agbágbé fún gbogbo aráyé gbọ́ nǹkan tí òun àti ẹnìkan jọ sọ tí ò sí ẹnìkẹta ń bẹ̀ ọ̀tọ̀ lábẹ́ òfin ṣẹ̀ríà ìwà burúkú pátápátá gbáà nínú táwọn ẹ̀sìn máa ń ṣe láti dá fìtínà lásán sílẹ̀ kọ̀yọ́ ká gbọ́ ọmọ mùsùlùmí tọ́jú ọmọlúwàbí ń di ìwà rádaràdà bẹ́ẹ̀. pápá jùlọ àwọn ẹ̀rọ ayélujára social media ní táwọn èèyàn ń lò fún nìṣẹ́ burú àwọn èèyàn ronú pa àtúbọ̀tán wọn ronú pa pápú wọn ronú pa pé gbogbo nǹkan ṣe à ń ṣe pamọ́ ni kò sí àṣegbé ẹni tí ìwọ ń ká ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ ó béèrè lọ́dọ̀ rẹ̀ pé mo fẹ́ bá yín sọ̀rọ̀ báyìí báyìí ǹjẹ́ ìyọ̀ǹda kí n kálẹ̀ òun bọ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ó sì bọ́ sọ̀rọ̀ tó wá pé wọ́n kan òun kan lọ́jọ́ jókòó ń bì kan tẹ́ ń sọ̀rọ̀ ẹni tí ń bọ́ sọ̀rọ̀ tọkàtọkà wọ́n wá ń ká ọ̀rọ̀ rẹ̀ lẹ̀ ọ̀fẹ́ fi dá wàhálà lẹ̀ láyé ọ̀fẹ́ fi dá fìtínà lẹ̀ ألا يظن أولئك أنهم مبعوثون ليوم عظيم يوم يقوم الناس لرب العالمين سيانا تقول وقوا ديدو لجل الله أجا تقول ديدو لجل الله أنتو ما دافتنا لبه تنسس لدي مجيجي ọmọ bó wọn sì rọnà lọ kátó pé ọmọ fìtínà bàbá fìtínà ìyá wàhálà bó láti rọnà lọ́jọ́ gbèǹde ọjọ́ gbèǹde àwọn ànábì ò ṣe gbogbo rádaràdà wọn máa ṣe nàfsí nígbà tí mi àti ẹ tá a bá ké lọ bá wọn pé ẹ bá wa tọrọ ọpẹ́ lọ́dọ̀ Allah ó sì ṣírò ó máa ná ọmọra rẹ ló máa ná ó máa ń jẹ́nà ọmọra rẹ ló máa ń jẹ́nà àwọn ànábì wọn máa ṣe nàfsí táwọn tó àwọn tàtó wa pa wa àtọ̀sán àtàlẹ́ wa láti dá wa alálẹ́ la máa wá láti dáríkì sílẹ̀ la máa wá fìtínà la máa wá tí wọn wá túpọ̀ mọ́ túpọ̀ kọ́ la máa wá ilé ayé wọn gbọ́ wà fíà ọ̀tẹ́lẹ̀ mi lọ́rùn àti ìrí wàhálà dálẹ̀ lọ́sẹ̀ pé láti ṣe dá mi ilẹ̀ ni wọ́n máa wá ká ẹja bẹ̀rù Allah náà là ń ṣe sọ pé à ń bẹ Allah kọ́ mọ̀ ṣe ẹ̀rọ ìléwọ́ yìí sábàbí àti wọn náà wá wàláhì ọ̀nà táwọn èèyàn ń lò ó gbà ẹlòmíràn gbà náà pàdé mbẹ kó ló adákùnkọ sànù wa tẹ máa ń lò láti tẹ Islam ká ẹ ń lò láti jẹ káwọn èèyàn tó gbọ́rọ̀ nípa Islam kan gbọ́ káwọn náà fi ṣàǹfààní wọn mọ gbalada ńlá àmọ́ kó wá jẹ pé wọ ọńdà àgbà náà fìtínà yìí náà ní sá lọfẹ máa dálẹ̀ òòrùn ní pé gbèǹdéǹbẹ òòrùn ní pé Olúwa ó pè wá láti dájọ́ fún wa lórí gbogbo ń tá gbélé ayé ṣe ẹni tó ṣe dáadáa gan wọ́n máa sá kójókójó wọ́n máa sá kíjokíjo á ń bọ̀sibọ́sì wọ̀ báyé jẹ́ asorunwájú pọ̀ mọ́ ti pàkọ́ túlétúlé gbogbo ní ilé subhanakallahumma wa bihamdik ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu.